wọn wà tí bá wọn wà ẹ má bínú Obongo Calabar, Your Royal Majesty, I want to welcome you most heartily to Abeokuta, the gateway state, the state where the first indigenous government confronted the British. Ṣùgbọ́n àwa náà kò láìpẹ́ ìyá wa náà tá a fi ta yín yọ o. Torí àwa ni àjíṣe bí Ọ̀yọ́ láàrí àmọ́ ń tẹ̀ ń ṣe yìí o. Wọ́n dàbẹ̀ pé ẹ fẹ́ gbà mọ́ a lọ́wọ́ o. Kábíyèsí. Ṣùgbọ́n tọ́mọ ní bá dáa tá a wí ni yóò dá o òhùwà dáadáa o. Wọlé Ṣóyínká, gbogbo òwe tó ṣe ni mo kà. Ó wá sọ́dọ̀ mi ní ìwọ mọ̀wé àmọ́ a lè dára fún ọ náà. Èbó rẹ tó mọ́ ń fọ̀hún a ní jẹ́ kó ráyè fọ̀ lọ́yọ̀ọ́. Ẹ pé Ṣàngó kó jòrọ̀. Kábíyèsí o, ẹ̀rọ olúwa mi, ẹ̀rọ. Nígbà tí wọ́n pe Ṣàngó òjò yọ òun náà bá sáfójú mi ní ọ̀dàbọ̀. Kábíyèsí. Mo kí ọ ní ìrìnsà ohùn rẹ da ìlú ògbọ́rọ̀ ọmọdé ní àsìpẹ́ lórí oyè. Ó dàgbà. Mo kí Àkárìgbò ọkùnrin kúlú ń bú bí ẹ mọ́. Kábíyèsí. Mo kí ẹ. Mo kí àwọn tí Olúọ̀fìlà rò rán wá sí gan bí gbogbo àwọn lọ́balọ́ba tó wá sojú ẹ̀. Aláké bẹ́ẹ̀ mi lẹ̀ gbé ẹ̀ ní bóun àbúrò mi ni. Àmọ́ mo ṣáájú ẹ̀ fún nìkan láàfin. Èmi gbé ààfin Aké nígbà tó wò tí ì máa gbé bẹ́ẹ̀. Kábíyèsí. Ẹ̀yin ará Ògùn ẹ dákun àdúrà wa o, a máa rí yín bá ẹ máa rí wa pè lọ́kùnrin lóbìnrin. Bàbá Bọ́lá Ajíbọ́lá Prince wọ́n bí ní ìbéèrè kan kó tó lọ sí aid. Mo fẹ́ rán létí, mo ti wá ìwé náà mi ti rí gbọ́wọ́ mi ọkàn nínú pépà náà. What is the occupation of your father? Ó ní my father is kingly. Wọ́n ní kingly ọlọ́ba ní í ṣe kingly. Ó ní my father is kingly. Mo wá jẹ́ yọ́ọ̀sì sọ́ra ọ́fíìsà. Máa ń dọ́dọ̀ ẹ̀ máa ń bá a ṣe àwọn ìṣọ́ránsì ọkọ̀ rẹ̀ gbogbo àwọn tó ní. Wọ́n wá rí mi jọ́ kan ní òfẹ́ bùnmi lówó ẹ ṣàdúrà fún mi o. Wọ́n ní dọ̀gá ìṣọ́ránsì ní ara o ìfẹ́ dọ̀gá ìṣọ́ránsì. Ẹ ṣàdúrà kí n jọba. Ó sì ṣàdúrà fún mi. Ajíbọ́lá wà mílẹ̀ ni o. Kò ní bàjẹ́ fún bàbá ó ṣàdúrà fún mi jọ náà. Ó fèdè ẹ̀gbá ṣàdúrà fún ní mi ìgbẹ́gbà tó nǹkan. Ti bá wọn wà ẹ má bínú Obongo Calabar, Your Royal Majesty, I want to welcome you most heartily to Abeokuta, the gateway state, the state where the first indigenous government confronted the British. Ṣùgbọ́n àwa náà kò láìpẹ́ ìyá wa náà tá a fi ta yín yọ o. Torí àwa ni àjíṣe bí Ọ̀yọ́ láàrí àmọ́ ń tẹ̀ ń ṣe yìí o. Wọ́n dàbẹ̀ pé